Ẹ kúlé o, ẹ kú ojúmọ́, ẹ kú déédéé àsìkò yìí. Ẹ̀yin ará mi tí a jọ ń gbádùn ìtàn Ireke Onibudo, mo mọ̀ wípé ẹ̀yin náà ti ń retí ẹ̀. Kódà ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Apá kìíní orí kẹta ìwé Ireke Onibudo láti ọwọ́ bàbá wa D.O. Fagunwa. Ọjọ́ kejì alábàápàdé Ireke Onibudo. Ó pẹ́ díẹ̀ kí n tó jí ní òwúrọ̀ ọjọ́ kejì. Ìyàwó mi ti jí, wọ́n sì ti fẹ́rẹ̀ wá oúnjẹ tán. Bí mo ti dìde tí mo yọjú ní yàrá báyìí, Ireke Onibudo ni mo rí. Ó dáhùn, ó ní, "Ọ̀rẹ́ mi, ó kú àárọ̀ yìí o." Èmi náà sì fèsì, mo ní, "O, a ò jí bí? Ẹ kú àbọ̀ àná." Lẹ́yìn náà mo dìde, mo bọ́ sí ìta. Mo mú orí mi, mo ń rún. Ibi tí mo sì ti ń ṣe yìí, ọkùnrin náà dáhùn, ó ní, "Tètè paradà, tètè paradà, ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ." N kò tilẹ̀ kọ́ mọ̀ pé èmi ni ó ń bá sọ̀rọ̀. Àfi ìgbà tí ó tún kọjú sí mi tí ó ní, "Ọ̀rẹ́ mi, ìwọ ni mò ń bá wí." Ìgbà tí ó wí báyìí tán ni èmi náà fèsì, mo ní, "Tàbí èmi lẹ̀ ń bá wí? Ẹ jọ̀wọ́, ẹ mú sùúrù díẹ̀ o. Orin ni mo ṣẹ̀ṣẹ̀ rún lọ́wọ́. Ìgbà tí mo bá ṣe eyín nìtàn, wọn ó bu omi sára. Lẹ́yìn náà, ẹ̀yin àti èmi yóò wọlé, a ó fi oúnjẹ sí ẹnu. Ẹ̀yin náà wàyí ní iṣẹ́ òní tó bẹ̀rẹ̀." Báyìí ni mo wí. Kò sí dá mi lóhùn mọ́. Ó bọ́ sí yàrá rẹ̀. Òun àti àwọn ọmọ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. Nígbà tí mo wẹ̀ tán, mo ké sí i kí a wá jẹun. Ìgbà tí a sì jẹun tán wàyí ni mo tó wá bọ́ sí ọ̀dẹ̀ mi. Tí mo jókòó, tí mo pe òun náà, tí ó jókòó tì mí. Ìgbà tí ó sì jókòó tán ni ó wí fún mi pé kí n tún àwọn ohun ìkọ̀wé mi ṣe. Èmi náà sì kó wọn jọ. Mo wí fún un pé mo ṣe tán. Òun náà sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ. Ó wí pé, "Ọ̀rẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àájò mi tí o ti bẹ̀rẹ̀ sí í ṣe láti àná. Ọmọ ènìyàn ni ọ́, ọmọlúwàbí ni ọ́. Ẹ̀mí pàtàkì ń bẹ ní inú rẹ. Ẹ̀mí tí gbé ni ga, tí ṣe ènìyàn ní pàtàkì, tí mú kí ayé ènìyàn dára. O ṣé púpọ̀, o ṣé gan. Mo sì dúpẹ́ lọ́wọ́ ìyàwó rẹ pẹ̀lú. Òun náà ṣe é fún wa, èmi àti àwọn ọmọ mi. Kò ní ṣàìyà ọ́ lẹ́nu. Nígbà tí mo jí ní òwúrọ̀ yìí tí mò ń kan lójú, n kò dédé ṣe bẹ́ẹ̀ rárá. Iṣẹ́ tí mo fẹ́ kí o ṣe kì í ṣe kékeré rárá. Rírán ni a rán mi sí ọ wípé kí o sọ̀rọ̀ tí wọ́n bá ọ sọ fún àwọn ọmọ ènìyàn. N kò sì fẹ́ kí o fi ọ̀kan pé méjì. Mo fẹ́ kí o jíṣẹ́ náà bí n ó ti rán ọ. Èmi ni Ireke Onibudo. Èmi ni mo rí ọ nígbà tí ìwọ wà ní kékeré. Èmi ni alákìísà náà tí ó dúró ti ọkùnrin aláṣọ funfun, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéọ̀run, tí ó jẹ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá ọwọ́ Olódùmarè tí ń gbé òde ọ̀run. Ènìyàn ni èmi, ṣùgbọ́n Adéọ̀run ti fi ọgbọ́n òde ọ̀run hàn mí. Ojú mi ti rí ọ̀kẹ́ àìmọye nǹkan ní òde ayé. Ìtàn ìgbésí ayé mi gan-an ni ó sì wí fún ọ lónìí. N ó wí fún ọ nítorí ẹ̀yìn ọ̀la, kí àwọn ọmọ ènìyàn bá lè mọ̀ pé ayé kún fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ó kún fún igi ẹlẹ́gùn àti kòtò jíjìn, òkè gíga àti igbó dídí. Ó sì kún fún ogúnlọ́gọ̀ ọ̀nà tí ẹlẹ́dàá lè fi jẹ ẹni níyà, tí ó sì lè fi gbéni sí ibi gíga. Èmi Ireke Onibudo ti rìn púpọ̀. Mo ti rìn púpọ̀, mo ti rìn púpọ̀ gan-an ni. Mo dé ìlú àwọn òkú níbi tí ilẹ̀pa ń ṣe olórí wọn. Mo dé ìlú àwọn ẹja níbi tí mo wà lọ́wọ́ àrọ̀gìdìgbà. Gbogbo nǹkan wọ̀nyí ni wọ́n ó sọ fún ọ lónìí. Nígbà tí ìwọ rí mi pẹ̀lú Adéọ̀run ní ìjọ́sí, mo ti kúrò ní ọmọdé. Nígbà náà, mo wà nínú wàhálà tí ó tóbi tó bẹ́ẹ̀ tí a kò lè gbàdúrà irú bẹ́ẹ̀ fún ọmọ ẹni. N kò ní nǹkan kan lọ́wọ́. Èépìnì péré ló wà nínú àpò mi nígbà tí ó rí mi. Èmi ni Ireke Onibudo. Bàbá mi sì ni Ìrèké ayé. Àwọn ènìyàn ń pè bẹ́ẹ̀ nígbà tí ó wà láyé nítorí ayé rẹ̀ dùn bí ìrèké nígbà kan. Ìyàwó tí bàbá mi ní jẹ́ 22, ọmọ rẹ̀ sì jẹ́ 22. Èmi ni àkọ́bí bàbá mi. Èmi ni àrẹ̀mọ. Ìyá mi sì ni àgbà gbogbo àwọn aya bàbá mi. Ìgbẹ̀yìn bàbá mi kò dára. Ayé rẹ̀ kò bá sì ti rí bẹ́ẹ̀ bí ó bá jẹ́ pé ó fi etí sí ìmọ̀ràn ìyá mi. Ṣùgbọ́n ogúnlọ́gọ̀ obìnrin, ogúnlọ́gọ̀ wàhálà ni mú bá ní. Gbogbo obìnrin tí bàbá mi kó jọ kò ń jẹ́ kí ìyá mi mọ̀ nípa wọn títí wọ́n fi ń wọlé.
àfi àwọn méjì tí ó fẹ́ tẹ̀lé ìyá mi gan. Ìgbà tí àwọn obìnrin púpọ̀ wọn ní ti wọlé ni ó ti di pé ìyá mi kò rí ojú bàbá mi nílẹ̀ mọ́. Gbogbo ìmọ̀ràn tí ó yẹ kí ó béèrè lọ́wọ́ ìyá mi kò jẹ́ béèrè, á béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí ó ṣe, ó fẹ́ ọmọ olówó kan. Ìyàwó náà ló sì sọ fún bàbá mi pé bàbá òun fẹ́ kó ẹgbẹ́ oníṣòwò jọ àti wípé ó yẹ kí bàbá mi wà nínú ẹgbẹ́ náà. Bàbá mi yọ̀, ó ń fẹ́ di olówó ńlá. Ó kó gbogbo owó ọwọ́ rẹ̀ jọ, ó fi fún bàbá obìnrin yìí. Lẹ́yìn tí ó kó ti ọwọ́ ara rẹ̀ sílẹ̀ tán, ó tún lọ yá níbòmíràn. Nígbà tí wọ́n ra nǹkan jọ, tí wọ́n kó lọ sí ìdálẹ̀, ọjà bàjẹ́. Ó sì bàjẹ́ tó bẹ́ẹ̀ tí bàbá mi fi bọ́ sínú gbèsè tí ọwọ́ rẹ̀ kò tó ẹnu mọ́. Èyí tí ó burú jùlọ pátápátá ni èyí. Bàbá mi tún kó ohun gbogbo tí ìyá mi ní, ó tà wọ́n láti fi san nínú gbèsè yìí, ṣùgbọ́n kò ká. Ìyàwó tí wọ́n jọ pa èrò nígbà tí ọ̀ràn ìṣòwò yìí máa kanlẹ̀ tún kọ̀ ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìyàwó náà sì bẹ̀rẹ̀ sí ní kọ̀ ọ́ títí ó fi kù ìyá mi nìkan. Nígbẹ̀yìn, àìsàn gbé bàbá mi lulẹ̀. Inú àìsàn náà ló sì kú sí. Ó wá kù èmi àti ìyá mi. A kò sì rí nǹkan kan jẹun. Àwọn àbúrò mi tí wọ́n jẹ́ ọmọ orogún ti túká ní ilé bàbá mi. Ìgbà tí ó ṣe, àìsàn kọlù ìyá mi. Mo ṣe ìtọ́jú rẹ̀ dé ibi tí ipá mi tó. Ìgbà tí ó ṣe, àìsàn náà túbọ̀ ń burú sí i. Ní òwúrọ̀ ọjọ́ kan báyìí, ìyá mi pè mí, ó bá mi sọ̀rọ̀ ìkẹyìn rẹ̀. Ó ní, "Ìwọ ọmọ mi, Ireke Onibudo, bí mo ti ń wo ọ̀rọ̀ mi yìí, n kò rò pé mo lè yọ nínú àìsàn yìí. Bẹ́ẹ̀ ni n kò ní nǹkan kan sílẹ̀ fún ọ. Mo fi ọ́ lé Olódùmarè lọ́wọ́. Bí mo bá ti kú tán, ṣe ni kí o jáde ní ìlú kí o máa lọ sí ibikíbi tí o bá rí. Bàbá rẹ ti ta gbogbo nǹkan tí mo ní kí o tó kú. Ó sì fi mí sílẹ̀ ní ìhòhò ní òde ayé. Báyìí ni ayé mi bàjẹ́ lójú mi. N kò ṣe ẹnikẹ́ni ní ibi rí. N kò sì hu ìwà ìkà sí ọmọnìkejì. Jọ̀wọ́ Ọlọ́run ọba, má ṣàìtún ẹ̀yìn mi ṣe. Bá mi tọ́jú Ireke Onibudo nínú ayé. Má ṣe jẹ́ kí ó kú sí wàhálà bí èmi. Bí ọmọ yìí bá pàdé ìyọnu lóde ayé, Olódùmarè yọ̀. Bí ó bá pàdé wàhálà, Olódùmarè yọ̀. Bí ìpọ́njú owó bá sì dé bá a, Olódùmarè má ṣàì yọ ọ́ nínú rẹ̀ dandan." Báyìí ni ìyá mi sọ. Nígbà tí ó sì dákẹ́, ó ní kí n wá gbé òun lọ́wọ́. Mo sì gbé e. Àfi gbígbé tí mo gbé e tán tí omi kanlẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, ó dákẹ́ lé mi lọ́wọ́. Aṣọ kan ṣoṣo tí ìyá mi fi bora náà ni mo fi dì í. N kò sì tó ẹni tí ń pe àwọn ẹgbẹ́ kí wọ́n wá bá mi gbẹ́ ilé òkú nítorí n kò lè rí nǹkan tí mo máa wá fún wọn jẹ. Èmi nìkan ni mo mú ọkọ́ tí mo gbẹ́ ilẹ̀ tí mo sin ìyá mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbànújẹ́ tí ikú rẹ̀ jẹ́ fún mi. Èyí tí ó jẹ́ kí nǹkan náà burú púpọ̀ ni pé kò sí ẹni tí ó ní owó rárá ní ìran ìyá mi. Kò tilẹ̀ sí púpọ̀ nínú àwọn ìyekan rẹ̀ tí ó wà láàyè. Ẹ̀gbọ́n rẹ̀ àgbà tí ó wà láyé ti di arúgbó tó bẹ́ẹ̀, ojú rẹ̀ ti fọ́. Kò sí eyín kan ṣoṣo lẹ́nu. Bẹ́ẹ̀ ni làkúrègbé ti sọ ọ́ di arọ. Ọjọ́ ikú tí òun pàápàá kò jìnnà mọ́. Eléyìí yóò fi hàn pé ipò tí ìyá mi fi mí sí nígbà tí ó kí ayé pé ó dìgbò ṣe kò dára. Ṣòkòtò kan tí mo jogún ní ilé bàbá mi ló wà ní ìdí mi nígbà náà. Mo ní ẹ̀wù àkísà kan. Èyí nì náà ló rí lọ́rùn mi níwájú adé ọ̀run. Mo sì ní èépì nìkan nínú àpò mi. Báyìí ni mo sì ṣe tí mo jáde láàrin ìlú tí mo kí orí bọ inú igbó. Fún odindi ọjọ́ 7 àárín aginjù ìgbẹ́ ni mo wà. Èso igi ni mò ń ká jẹ. Ayé pàápàá sú mi. Bí ẹni pé kí ẹrù kan pa mí jẹ lórí ní ọkàn mi. Ìgbà tí ó pẹ́ díẹ̀ tí mo ti ń rìn ni àwọn rúgúdú tí ó mú wọn ní ìjọ́sí rí mi tí wọ́n mú mi lọ sí ọ̀dọ̀ adé ọ̀run. Ọ̀dọ̀ rẹ̀ ni mo sì ti pinnu pé n ó máa rìn títí n ó fi dé ọ̀dọ̀ ẹni kan tí n ó dúró tì. Ṣùgbọ́n nísinsìnyí ayé ti yí padà. Olódùmarè ti sọ mí di ènìyàn. Adé ọ̀run ló sì wí fún mi kí n lọ sọ ìtàn ìgbésí ayé mi fún ọ. Nígbà tí mo dé ọ̀dọ̀ ọkùnrin náà ní ìjọ́sí, kí ìwọ tó dé wá bá wa,
ọ̀rọ̀ tí ó sọ nìyí. Ireke Onibudo: ó wà lónìí láì ní ẹnìkan, ṣùgbọ́n síbẹ̀ ó ní ẹnìkan. Ó ní Olódùmarè kò ní ṣàìdúró tì ọ́. Ìṣòro wà níwájú rẹ, nǹkan wàhálà àti nǹkan líle bíi akọ òkúta gbogbo ló sì ń dúró dè ọ́. Ṣùgbọ́n ǹjẹ́ ìwọ mọ̀ pé ẹni tí kò bá da ojú kọ wàhálà kí ó borí wàhálà kò ju adìẹ lọ lóde ayé, kò tilẹ̀ tó adìẹ. Nítorí náà, mú ṣòkòtò rẹ kí o fún un lé. Máa lọ, ayé rẹ yóò dára bíi wúrà àti fàdákà lẹ́yìn ìgbà tí o bá ti gun òkè ìṣòro rẹ tán. Ọjọ́ ń bọ̀ tí àwọn ọmọ ènìyàn yóò máa làkàkà àti dé ibi tí ìwọ dé àti láti ní àǹfààní tí ó wà ní ìkáwọ́ rẹ. Ṣùgbọ́n Ireke Onibudo, nígbà tí ayé bá yẹ ọ́ tán, má ṣe gbàgbé ẹlẹ́dàá rẹ. Nígbà tí ó wí báyìí tán, ẹ̀rù bà mí, mo sì dáhùn, mo ní, ẹ jọ̀wọ́ ọ̀rẹ́, ẹ má ṣàìsọ fún mi ẹni tí ẹ jẹ́, ibi tí ẹ ti wá àti ibi tí ẹ ń lọ. Òun náà sì dáhùn, ó ní, Ireke Onibudo, mo ti mọ̀ ọ́ kí ìwọ tó mọ̀ mí. Ọjọ́ ti pẹ́ tí mo ti ń ṣe àkíyèsí rẹ. Ikú ìyá rẹ kò ṣe ẹ̀yìn mi, àìsàn bàbá rẹ kò ṣe ìpamọ́ lójú mi. Èmi ni ọ̀kan nínú àwọn ẹ̀mí òde ọ̀run tí àwọn ọmọ aráyé kò lè rí, tí ń ṣe ìránṣẹ́ Olódùmarè. Adé ọ̀run ni orúkọ mi sì ń jẹ́. Ẹ̀ẹ̀mẹ́rìnlélógún ni mò ń yí ayé po lójúmọ́ láti máa kọ ìwà olúkúlùkù sílẹ̀ nínú ìwé ìrántí. Àwọn ẹlòmíràn á gba ìwà rere 7, wọn á gba burúkú 8. Àwọn ẹlòmíràn á gba burúkú 10, wọn á gba rere 5. Àwọn ẹlòmíràn á gba burúkú 24, wọn kò sì ní gba rere kan. Gbogbo ìwọ̀nyí ni yóò yọ nínú ìwé mi fún ìdájọ́ wọn. Ṣùgbọ́n Ireke Onibudo, ayọ̀ mi ni èyí wípé rere rẹ tayọ ibi ní orí ilẹ̀ ayé, bẹ́ẹ̀ náà sì ni ti ìyá rẹ. Ìgbà tí ó sọ̀rọ̀ báyìí tán, mo tún fún un lésì, mo ní, Adé ọ̀run, ìwọ ẹ̀mí pàtàkì òde ọ̀run, ǹjẹ́ bí ó bá ṣe òótọ́ ni ọ̀rọ̀ rẹ wípé rere ìyá mi pọ̀ ju ibi rẹ̀ lọ, èéha ti rí tí ayé rẹ̀ fi burú tó bẹ́ẹ̀ tí ó kú láì ní nǹkan kan. Ọ̀rọ̀ yìí pa á lẹ́rìn-ín, ó dáhùn, ó ní, ìkáwọ́ Olódùmarè ni ikú wà, kò sí lọ́wọ́ rẹ, kò sì sí lọ́wọ́ mi. Bí ó bá ti wo Olódùmarè ni ó ń ṣe nǹkan rẹ̀. Ohun tí Olódùmarè rí, ẹnikẹ́ni kò lè rí. Ẹni tí ó bá ti mú lọ kúrò lórí ilẹ̀ ayé, ó rí wípé ó tọ́ kí eléyìí ní lọ ni. Eléyìí sì jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan wọ̀nnì tí kò lè yé àwọn ọmọ ènìyàn ní orí ilẹ̀ ayé. Ìwọ ọ̀rẹ́ mi, ibi tí a sọ̀rọ̀ dé lọ́jọ́ náà ni èyí tí àwọn rúgúdù wọn ní fi mọ́ wá bá ni. Ó sì lè ṣe àkíyèsí wípé n kò sọ nǹkan kan mọ́ nígbà tí ó ti dé, àti wípé èmi àti ìwọ ni a jọ jáde kúrò nínú igbó náà tí a jọ rìn títí ìwọ fi yà sí ọ̀nà oko yín tí èmi kọjá sí iwájú ní tèmi. Àti ìgbà tí a ti jọ pínyà yìí, onírúurú nǹkan abàmì ni ó ti ṣẹlẹ̀ sí mi. Nígbà tí mo kúrò lọ́dọ̀ rẹ tán, mo dé oko ọkùnrin kan báyìí, mo sì yà sí i. Ọkùnrin náà kọ́ abà sí etí ọ̀nà. Nígbà tí mo dé ibẹ̀, mo bá a níbi tí ó gbé ń wá oúnjẹ. Ó ń lọ ata lọ́wọ́ ni. Nígbà tí mo sì kí i tán, mo béèrè kí ó jẹ́ kí n bá òun lọ ata òun. Ó sì gbà. Nígbà tí mo lọ̀ ọ́ tán, mo béèrè bí ó bá ní iṣẹ́ mìíràn láti ṣe. Ó wí fún mi pé oúnjẹ lásán ni òun fẹ́ wá àti wípé kí n má ṣe ìyọnu, bí mo bá fẹ́ mo lè máa lọ. Nígbà tí ó wí báyìí, èmi náà wá wí fún un pé mo ní ọ̀rọ̀ pàtàkì kan láti bá a sọ. Ó dáwọ́ dúró, mo sì ń bá ọ̀rọ̀ mi lọ. Mo wí fún un pé mò ń fẹ́ ṣe lébìrà nì, àti wípé bí iṣẹ́ bá wà kí ó jẹ́ kí n bá òun ṣe é ní oko òun. Pẹ̀lú ayọ̀ ni ọkùnrin náà fi dá mi lóhùn. Ó ní iṣẹ́ wà àti wípé ó pẹ́ tí òun ti ń wá lébìrà tí òun kò rí, wípé Ọlọ́run ni ó rán mi sí òun. Báyìí ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní oko ọkùnrin náà. Nígbà tí ó di ọjọ́ kejì, mo ṣe àkíyèsí pé ó ní àgbébọ̀ adìẹ kan tí ó ní ọmọ lẹ́yìn. Mo sì bẹ̀ ẹ́ bóyá ó lè jẹ́ kí n máa bá òun tọ́jú àwọn adìẹ náà kí a jọ máa pín ọmọ ẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n ó kọ̀. Ó wí fún mi pé
àfi bí mo bá máa ra ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn adìyẹ náà, bẹ́ẹ̀ ni wọ́n kéré púpọ̀, wọn kò ju ọmọ ọjọ́ 3 lọ. Mo béèrè iye tí yóò ta ọ̀kan nínú àwọn ọmọ adìyẹ náà. Ó wí fún mi pé èèpìnì ni. Mo sì rà á, bẹ́ẹ̀ ni mo lo èèpìnì tí ń bẹ nínú àpò mi. Báyìí ni mo ṣàṣe tí mo jókòó ti ọkùnrin náà. Adìyẹ tí mo rà kò kú, ó bẹ̀rẹ̀ sí ní dàgbà. Mo sì ń fi owó lébìrà mi pamọ́ nítorí mò ń jẹun lọ́dọ̀ rẹ̀. Nígbà tí ó di ọdún kan gééré, adìyẹ mi kékeré tí mo rà ti dàgbà. Ó sì yé ẹyin 8. 6 ló pa, 7 sì jẹ́ abo, 1 jẹ́ àkùkọ. Ó yà mí lẹ́nu láti rí i pé 1 ṣoṣo kò tilẹ̀ kú nínú àwọn adìyẹ náà. Nígbà tí ó sì tún máa di ọdún kejì, àwọn abo wọn ní tún ti yé. Ọ̀kọ̀ọ̀kan tún yé 8. Àwọn ọmọ wọn tún dàgbà tí èyíkéyìí kò kú nínú wọn. Bẹ́ẹ̀ mo di aládìyẹ. Mo sì ní tó 300 adìyẹ kí n tó bẹ̀rẹ̀ sí tà wọ́n. Lọ́jọ́ tí mo kọ́ ta adìyẹ ni mo pa pọ́ùn 10 lóko wa. Ọ̀gá mi tí mo wà lọ́dọ̀ rẹ̀ fẹ́ràn mi bíi ẹ̀mí. Èmi náà kò sì fi nǹkan kan pamọ́ fún un. Ó mọ iye owó tí ó wà lọ́wọ́ mi. Òun náà ló sì fún mi ní ìmọ̀ràn wípé èyí tí mo gba lébìrà ní tó, ó yẹ kí n dá oko tèmi. Ó fún mi ní ilẹ̀, èmi náà sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀. Bí ọkùnrin náà ti ṣe ìtọ́jú mi jọ mí lójú, tó bẹ́ẹ̀ tí n kò sì ní èrò mìíràn lọ́kàn mi ju bí n ó ti ṣe san oore náà fún un. Bí àlejò rẹ̀ bá dé, ṣe ni a jọ ń tọ́jú rẹ̀. Bí àìsàn bá sì ń ṣe, èmi náà ni mò ń wá egbò igi rẹ̀, n kò kúrò lọ́dọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan. Ìyàwó kan ni ọkùnrin náà ní nígbà tí mo dé ọ̀dọ̀ rẹ̀. Ojú mi báyìí ni ó sì ṣe ní èkejì. Èyí èkejì yìí náà ló pín wa ní ìyà báyìí ni. Obìnrin náà jẹ́ ẹni tí kò ní ìfẹ́ pípé sí ọkọ rẹ̀. Bí ó bá ti rí ẹni ẹlẹ́ni, á dàbí ẹni tí ó gun orí oyè. Ìgbà tí ó wà ní wúńdíá, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọ̀gá mi máa ń rán mi lọ sí ọ̀dọ̀ rẹ̀. Ìgbà tí mo bá sì ní nǹkan, èmi á fún un. Ṣùgbọ́n dípò kí ó fẹ́ràn ọ̀gá mi dáadáa, ó ń kọjú ìfẹ́ sí mi. Ó sì ń ṣe ohunkóhun láti fi wá ojú mi mọ́ra. Ọ̀rọ̀ ọ̀gá mi tí ó máa ń sọ fún mi burú, á sì máa wí fún mi pé ìwà mi dára ju ti ọ̀gá mi lọ. Òun ní ẹwà pàápàá ju ọ̀gá mi lọ. Ìfẹ́ tèmi wà lọ́kàn òun. Òun làálàá rí mi. Ọkàn òun kò kúrò lọ́dọ̀ mi. Bí ó bá rí i pé mo ra aṣọ kan, òun náà ra irú rẹ̀. Bí ó bá gbọ́ pé mò ń lọ sí ibi kan, òun náà bá ibẹ̀ lọ. Bí mo bá lọ sí ilé, ojoojúmọ́ ni ó ń wá kí mi, tí ó sì ń gbé oúnjẹ ránṣẹ́ sí mi. Bí mo bá ti rí i, á bú sí ẹ̀rín. Bí mo bá jókòó sí ibi kan, á tẹ ojú mọ́ mi. Bí mo bá rojú mọ́, á fi ẹ̀rín dá mi lóhùn. Ó jẹ́ ọ̀kan nínú àwọn olùṣìwọ̀nì inú èyí tí èṣù jọba sí, tí èṣù ti jókòó lórí ìtẹ́, tí èṣù dé adé, tí wọ́n hu ìwà ìkọ̀kọ̀ sí baálé wọn. Nígbà tí ó pẹ́ títí tí n kò fẹ́ràn obìnrin náà ní ìfẹ́ àṣírí tí ó fẹ́ mi yìí, ó bẹ̀rẹ̀ sí kórìíra mi. Mo dàbí ìgbọ̀nsẹ̀ lójú rẹ̀. Ó kórìíra mi láti àtẹ́lẹsẹ̀ dé orí kókó. Nígbà tí ó dé ilé ọ̀gá mi, ó bẹ̀rẹ̀ sí ní bà mí jẹ́. Ọ̀gá mi náà kò sì hùwà ọlọ́gbọ́n. Ó jẹ́ ọ̀kan nínú àwọn ọkùnrin wọn nì tí wọn kò mọ ìwà àlùmọ̀kọ́rọ́ yìí oníbàjẹ́ obìnrin. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kan báyìí, ọ̀gá mi pè mí, ó ní òun fẹ́ kí n kúrò nínú ahéré òun. Mo béèrè ìdí rẹ̀, kò sì sọ fún mi. Báyìí ni mo ṣe tí mo fi kúrò níbẹ̀. Ṣùgbọ́n oṣù kẹta tí mo kúrò níbẹ̀ ni obìnrin náà kọ̀ ọ́ sílẹ̀ nítorí Olódùmarè ti rí ọkàn mi pé n kò ṣe ibi sí ọkùnrin náà. Mo ti ní owó díẹ̀ lọ́wọ́ kí n tó kúrò ní oko ọkùnrin náà. Èmi àti ọ̀rẹ́ mi kan sì pinnu láti lọ ṣe òwò díẹ̀ ní ìdálẹ̀. Ara onírúurú nǹkan adì, a pinnu àti gbé e lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Èrò Ẹ̀yìn. Àwa náà ń gbọ́ orúkọ ìlú náà ni a kò dé ibẹ̀ rí. Ọ̀nà inú igbó kan báyìí sì ni ènìyàn ń bá dé ìlú náà. Ọ̀nà àwọn ọdẹ ni. Èmi àti èkejì mi jí ní àfẹ̀mọ́júmọ́. A gbé ẹrù wa. A fi orí lé ọ̀nà inú igbó yìí. Nígbà tí ó tó déédéé aago 12 ọ̀sán gan, a dé ibi omi kan báyìí. A sọ̀kalẹ̀, à ń mu omi. Eléyìí náà ni à ń ṣe lọ́wọ́. Àfi ìgbà tí a dédé gbọ́ ìgbé ńlá kan láti apá òkè odò tí ó ń ké báyìí wípé olú igbó, olú igbó, ènìyàn.
ènìyàn. Báyìí ni ohùn náà ń ké, a sì ti mọ̀ pé ti iwin ni. Wéré àtúká, mo ságun igi lọ ní tèmi, ọ̀tọ̀ ní ibi tí ẹnìkejì mi bá lọ. Igbe yìí sì túbọ̀ ń bọ̀ ní apá ọ̀dọ̀ mi. Ìgbà tí ó ṣe, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ẹranko gbogbo tí wọ́n ń sá kọjá lọ. Láìpẹ́ lẹ́yìn yìí, mo rí iwin náà. Ó fi màrìwò bo ìdí. Màrìwò náà sì pọ̀ tó bẹ́ẹ̀ tí ó bò ó ní ẹsẹ̀ bámúbámú. Ó ní ojú kan sí iwájú àti ọ̀kan sí ìpàkọ́. Èékán rẹ̀ dàbí èékán kìnìún. Ó sì fi ẹfun àti osùn sa ojú. Ojú rẹ̀ dàbí ẹ̀gbẹ́ ògiri ilé òrìṣà. Ó ní ẹ̀rù gidigidi. Nígbà tí ó dé ọ̀dọ̀ mi, kò wo òkè rárá, ṣùgbọ́n ó ti rí mi. Ó dáhùn, ó ní, mo ti rí ọ, ìwọ ọmọ ènìyàn. Mo ti rí ọ, ìwọ ẹ̀dá burúkú òde ayé. Máa bọ̀, sọ̀kalẹ̀ kí o pàdé ikú. Jókòó sọ́hùn kí ikú wá bá ọ. Òní yìí ni orí rẹ yóò dé inú ìṣasùn mi. Bí ó ti wí báyìí tán, ó fi ẹ̀yìn tí igi tí mo wà ní orí rẹ̀. Wéré ṣe ni ẹ̀ka tí mo jókòó lé lórí sì gbé mi lọ bá a. Ó mú mi, ó fi okùn ńlá kan báyìí bọ̀ mí lọ́rùn. Ó ń fà mí lọ, èmi náà sì ń tẹ̀lé. Nígbà tí ó pẹ́ díẹ̀, ó mú mi dé ibi òkúta kan báyìí. Nígbà tí ó dé ẹnu ọ̀nà òkúta náà, ó kàn án bí ẹni pé ẹnìkan wà nínú ilé, àti wípé eléyìí ni yóò sì ṣí ilẹ̀kùn fún un. Ṣùgbọ́n wéré ni ilẹ̀kùn náà ṣí. Ìgbà tí mo wọ inú òkúta náà ni mo sì tó mọ̀ pé ó tóbi, àti wípé ọ̀pọ̀lọpọ̀ ìyàrá ń bẹ nínú rẹ̀. Ó mú mi wọ ọ̀kan nínú àwọn ìyàrá ibẹ̀. Nígbà tí mo dé ọ̀hún, ó pa ilẹ̀kùn ibẹ̀ dé mọ́ mi. Ibi tí mo wà náà ní fèrèsé. Gbangba ni mo sì lè rí inú rẹ̀. Nígbà tí mo wo òkè, mo rí ọ̀pọ̀lọpọ̀ erin tí wọ́n kàn mọ́ ẹ̀gbẹ́ ògiri. Mo sì rí ọ̀kẹ́ àìmọye agbárí ọmọ ènìyàn tí wọ́n fi kọ́ ọ. Nígbà tí ó ti pa ilẹ̀kùn yàrá tí mo wà dé tán, ni ó tún ti jáde tí ó pa ilẹ̀kùn gbogbo yòókù dé tí ó ké lọ. Nígbà tí ó ké lọ yìí, mo wo inú yàrá tí mo wà dáadáa. Mo sì rí ogúnlọ́gọ̀ owó góòlù níbẹ̀. Ṣùgbọ́n n kò tó ẹni tí yọ̀ pé mo rí wọn, nítorí ikú ni mò ń ṣe ìrètí. Kí ó tó dé, mo ké pe Ọlọ́run. Mo ní, ìwọ ẹlẹ́dàá mi, ìwọ ẹlẹ́dàá mi, ìwọ ni ẹlẹ́dàá mi. Báwo ni ayé mi ti rí yìí? Ìgbésí ayé mi láti ẹ̀yìn wá kún fún ìbànújẹ́. Ẹlẹ́dàá mi, má ṣe jẹ́ kí ó parí sí ìbànújẹ́ báyìí. Ìgbésí ayé mi kò ṣe mí ní àǹfààní sẹ́yìn. Ẹlẹ́dàá mi, má ṣe jẹ́ kí n kú báyìí láì gbádùn rẹ. Ayé mi korò, ẹlẹ́dàá mi, sọ ọ́ di dídùn. Ayé mi dàrú, ẹlẹ́dàá mi, jẹ́ kí ó tòrò bí omi inú àpáta. Ara kan mi, ẹlẹ́dàá mi, tù mí lára. Ọkàn mi kò balẹ̀, ẹlẹ́dàá, jọ̀wọ́ jẹ́ kí ó balẹ̀. N kò ní ìbátan àti iyè kan, ẹlẹ́dàá mi. Má ṣàì dúró bí ìbátan àti iyè kan fún mi. Jẹ́ kí n yọ lọ́wọ́ irun burúkú yìí, kí n sì fi ọ̀ràn yìí ṣe ìtànpá. Gbà mí o, ẹlẹ́dàá, má ṣàì gbà mí. Lọ́wọ́ ìbànújẹ́ àìròtẹ́lẹ̀ gbà mí o, ẹlẹ́dàá, má ṣàì gbà mí. Lọ́wọ́ apanijẹ́ bọ́ra gbà mí o, ẹlẹ́dàá, má ṣàì gbà mí. Báyìí ni mo ké pe ẹlẹ́dàá mi, tí mo fi ara mi sílẹ̀ fún Ọlọ́run ọba. Nígbà tí ó ṣe, tí mo wo iyàrá tí mo wà dáadáa, mo rí irin olórí ṣóńṣó kan. Mo sì yẹ̀ ẹ́ wò bóyá mo lè lò ó kí n fi gún ẹbọra náà lójú. Ṣùgbọ́n nígbà tí ó tún padà bọ̀, bí ó ti ń kígbe ńlá bíi ti ìṣáájú, n kò tó ẹni tí ń yọ ojú sí i. Nígbà tí ó wọlé, mo rí i tí ó gbé òkú èkejì mi tí ó sá lọ bọ̀. Ojú mi ló sì ṣe jẹ ẹ́ tán. Lẹ́yìn tí ó jẹ ẹ́ tán, ó fi ẹ̀yìn lé ilẹ̀, ó sùn lọ. Ó dáa, ẹ jẹ́ ká dúró báyìí ná ní ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé láti wà ní ìmúrasílẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéṣọlá aya Ọlábádé ló ń kí yín wípé ká fìrè pàdé o.